Ẹ́kísódù orí 40 láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ kejìdínlógójì. Olúwa sì sọ fún Mósè pé, ní ọjọ́ kìíní oṣù kìíní ni kí ìwọ kí ó ṣe ibùgbé àgọ́ náà ró. Ìwọ ó sì fi àpótí ẹ̀rí nì sínú rẹ̀, ìwọ ó sì ta aṣọ ìkélé nì bo àpótí náà. Ìwọ ó sì gbé tábìlì wọlé kí o sì tò ohun wọ̀nnì tí ó ní tòsí orí rẹ̀. Ìwọ ó sì mú ọ̀pá fìtílà wọlé, ìwọ ó sì tò fìtílà rẹ̀ wọ̀nnì lórí rẹ̀. Ìwọ ó sì fi pẹpẹ wúrà àti tùràrí nì sí iwájú àpótí ẹ̀rí. Ìwọ ó sì fi aṣọ ìṣòro ẹnu ọ̀nà sára àgọ́ náà. Ìwọ ó sì fi pẹpẹ ẹbọ sísun nì sí iwájú ẹnu ọ̀nà ibùgbé àgọ́ àjọ. Ìwọ ó sì gbé agbádá nì ka agbede méjì àgọ́ àjọ àti pẹpẹ. Ìwọ ó sì pọn omi sínú rẹ̀. Ìwọ ó sì fi fa àgbàlá náà yíká. Ìwọ ó sì ta aṣọ ìṣòro sí ẹnu ọ̀nà àgbàlá náà. Ìwọ ó sì mú òróró ìtasórí nì. Ìwọ ó sì tà á sára àgọ́ náà àti sára ohun gbogbo tí ó wà nínú rẹ̀. Ìwọ ó sì yà á sí mímọ́, àti gbogbo ohun èlò rẹ̀ yóò sì jẹ́ mímọ́. Ìwọ ó sì ta òróró sára pẹpẹ ẹbọ sísun àti ohun gbogbo èlò rẹ̀. Ìwọ ó sì ya pẹpẹ náà sí mímọ́, yóò sì máa jẹ́ pẹpẹ tí ó mọ́ jùlọ. Ìwọ ó sì ta òróró sára agbádá àti ẹsẹ̀ rẹ̀. Ìwọ ó sì yà á sí mímọ́. Ìwọ ó sì mú Áárónì àti àwọn ọmọ rẹ̀ wá sí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Ìwọ ó sì fi omi wẹ̀ wọ́n. Ìwọ ó sì fi aṣọ mímọ́ wọ̀nnì wọ Áárónì. Ìwọ ó sì ta òróró sí i lé orí. Ìwọ ó sì yà á sí mímọ́ kí ó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi. Ìwọ ó sì mú àwọn ọmọ rẹ̀ wá. Ìwọ ó sì fi ẹ̀wù wọ̀ wọ́n. Ìwọ ó sì ta òróró sí wọn lé orí bí ìwọ ti ta sí bàbá wọn lé orí, kí wọn kó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi. Nítorí tí ìtasórí wọn yóò jẹ́ iṣẹ́ àlùfáà láéláé nítòótọ́ láti ìrandíran wọn. Bẹ́ẹ̀ ni Mósè ṣe gẹ́gẹ́ bí èyí tí Olúwa pa láṣẹ fún un, bẹ́ẹ̀ ni ó ṣe. Ó sì ṣe ní oṣù kìíní ní ọdún kejì, ní ijọ́ kìíní oṣù náà ni a gbé àgọ́ náà ró. Mósè sì gbé àgọ́ náà ró, ó sì dé ihò ìtẹ̀dó rẹ̀, ó sì tò àpákò rẹ̀, ó sì fi ọ̀pá rẹ̀ bọ̀ ọ́, ó sì gbé ọ̀wọ̀n rẹ̀ ró. Ó sì na aṣọ àgọ́ náà sórí àgọ́, ó sì fi ìbòrí àgọ́ náà bò ó lé orí bí Olúwa ti pàṣẹ fún Mósè. Ó sì mú un, ó sì fi ẹ̀rí nì sínú àpótí náà, ó sì fi ọ̀pá wọn nì sára àpótí náà, ó sì fi ìtẹ́ àánú nì sí òkè lórí àpótí náà. Ó sì gbé àpótí náà wá sínú àgọ́, ó sì ta aṣọ ìkélé, ó sì tà á bo àpótí ẹ̀rí bí Olúwa ti pàṣẹ fún Mósè. Ó sì fi tábìlì nì sínú àgọ́ àjọ ní ìhà àríwá àgọ́ náà lẹ́yìn òde aṣọ ìkélé nì. Ó sì tò àkàrà náà lẹ́sẹẹsẹ dáradára lórí rẹ̀ níwájú Olúwa bí Olúwa ti pàṣẹ fún Mósè. Ó sì fi ọ̀pá fìtílà nì sínú àgọ́ àjọ kí ó kọjú sí tábìlì ní ìhà gúúsù àgọ́ náà. Ó sì ta fìtílà wọn nì síwájú Olúwa bí Olúwa ti pàṣẹ fún Mósè. Ó sì fi pẹpẹ wúrà nì sínú àgọ́ àjọ níwájú aṣọ ìkélé nì. Ó sì fi tùràrí dídùn jóná lórí rẹ̀ bí Olúwa ti pàṣẹ fún Mósè. Ó sì ta aṣọ ìṣòro nì sí ẹnu ọ̀nà àgọ́ náà. Ó sì fi pẹpẹ ẹbọ sísun sí ẹnu ọ̀nà ibùgbé àgọ́ àjọ. Ó sì rú ẹbọ sísun àti ẹbọ ohun jíjẹ lórí rẹ̀ bí Olúwa ti pàṣẹ fún Mósè. Ó sì gbé agbádá nì ka agbede méjì àgọ́ àjọ àti pẹpẹ. Ó sì pọn omi sí i láti máa fi wẹ̀. Àti Mósè àti Áárónì àti àwọn ọmọ rẹ̀ wẹ ọwọ́ àti ẹsẹ̀ wọn nínú rẹ̀ nígbà tí wọ́n bá lọ sínú àgọ́ àjọ, àti nígbà tí wọ́n bá sún mọ́ pẹpẹ náà, wọ́n á wẹ̀ bí Olúwa ti pàṣẹ fún Mósè. Ó sì fa àgbàlá náà yí àgọ́ àti pẹpẹ náà ká. Ó sì ta aṣọ ìṣòro ẹnu ọ̀nà àgbàlá náà. Bẹ́ẹ̀ ni Mósè parí iṣẹ́ náà. Nígbà náà ni àwọsánmọ̀ bo àgọ́ àjọ, ògo Olúwa sì kún inú àgọ́ náà. Mósè kò sì lè wọ inú àgọ́ àjọ lọ nítorí tí àwọsánmọ̀ wà lórí rẹ̀. Ògo Olúwa sì kún inú àgọ́ náà. Nígbà tí ó sì fa àwọsánmọ̀ náà sókè kúrò lórí àgọ́ náà, àwọn ọmọ Ísírẹ́lì á máa dìde rìn lọ ní ìrìn wọn gbogbo. Ṣùgbọ́n bí a kò fa àwọsánmọ̀ náà sókè, ǹjẹ́ wọn kò ní ìdìde rìn títí ọjọ́ kọjọ́ tí ó bá fà sókè. Nítorí tí àwọsánmọ̀ Olúwa wà lórí àgọ́ náà ní ọ̀sán, iná sì wà nínú àwọsánmọ̀ náà ní òru, ní ojú gbogbo ilé Ísírẹ́lì ní gbogbo ìrìn wọn.